orin tí mo bá kàn ọ́ láyé fẹ́ dó èdè tí mo bá pè ni wọ́n fẹ́ gbọ́. Ṣẹ́rí mo ní mo ti kọrin lóríṣiríṣi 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 mo máa ti pè dèjìnà lóríṣiríṣi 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 èmi ti kọrin lóríṣiríṣi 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 ṣẹ́rí mo ti pè dèjìnà lóríṣiríṣi lóríṣiríṣi mo kọ̀ gbà kan ṣẹ́rí gbà kan ń lọ alákòfẹ́mi sọ díkì mo kọrin ìgbà kan ń bo èmi kọ́ ọmọdé má ló ń dàgbà o mo kọ́ ọmọdé má ló ń dàgbà o mo kọ́ wa àgbà wa búra tèwé ò bá ṣe é rí ìwà àgbà wa búra mo tún wá kọ́ bí orí má dé ṣe rí bí orí má dé kò ní ṣàlàyé débẹ̀ o ṣe rí bí orí má dé. Bí ṣẹ̀ṣẹ̀ mọ́ fógún ọdún o bí ṣẹ̀ṣẹ̀ mọ́ fógún ọdún tí ó bá ti mẹ́mì lọ ṣẹ́rí bí àdẹni fọ́ọ̀mù oṣù bá òkú pópẹ́ títí àmárírẹ́ níbẹ̀ ni abàgbìyànjú ká má ṣe jápọ̀n o ṣẹ́rí tọ́mọ tí mò ń sọ ọ ni pé ká má ṣe mọ́kàn ìmẹ́lẹ́ ò dá olè ló gbọ́ ọmọ jẹ́ ká tẹ pamọ́ṣẹ́ torí bí ṣẹ̀ṣẹ̀ mọ́ fógún ọdún o bí ṣẹ̀ṣẹ̀ mọ́ fógún ọdún tí ó bá ti mẹ́mì lọ bí àdẹni fọ́ọ̀mù oṣù bá òkú pópẹ́ títí àmárírẹ́ níbẹ̀ yìí abàgbìyànjú ká má ṣe jápọ̀n o.